Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́, orúkọ mi ni Wuraola. Lónìí, a máa ṣe àtúpalẹ̀ àkíyèsí èyí tó máa ń pè ní data analysis lédè Yorùbá. Mo mọ̀ pé gbogbo èèyàn ló mojú fi dá nǹkan. Gbogbo ẹni tí máa ń tajà yóò ní tọ̀. Àárọ̀ wọn máa bá mi rà ó, irú nǹkan tẹ́ni yìí máa ń rà nù yó. Bẹ́ bá wà nílé ẹ lè ní tọ̀. Ìrẹsì yìí ó kò ní tán, yóò bá wa ṣọ̀sẹ̀ kan. Ẹni bá lọ́mọ wọn ní tó ń táwọn ọmọ mi máa jẹ ní o, àsìkò tán máa lọ ni. Ṣùgbọ́n bẹ́ bá ṣe ń ro gbogbo àwọn kinní, mo fẹ́ kẹ́ máa fọkàn sí pé bí bá ti ń di ìdí iṣẹ́ àwọn èèyàn àti ilé iṣẹ́ ńláńlá, ó ju pé wọ́n ń fojú dá lọ. Gbogbo àwọn ilé iṣẹ́ ńláńlá, gbogbo àwọn tá à ń rí, tá à ń gbọ́, tá à ń kà, wọ́n ń ṣe ju àfojúdá lọ. Ara ìdí tí mo fi ń dákọ ìtúpalẹ̀ àkíyèsí tá à ń pè ní data analysis ni. Ẹlòmíì sì ti lè máa gbọ́, wọ́n lè ní iṣẹ́ táwọn tún fẹ́ kọ́ ní ìsìnú, ìdí táwọn ilé iṣẹ́ fi òun náà tún ń gba àwọn èèyàn ẹ̀dá wa náà fojú sí. Ìdí tó ń fi ń gba àwọn èèyàn ni pé ẹni tó bá yẹ láti wá nǹkan tá àkíyèsí ń sọ tó bá gbà dáadáa, àwọn ni wọ́n ń sábà ṣẹ́gun nídìí òwò, nídìí nǹkan kan. Lónìí, a wá bẹ̀rẹ̀ àtúpalẹ̀ àkíyèsí data analysis. Ṣùgbọ́n mo rò pé kàkà kí nǹkan fẹ́nu sọ, bóyá kí n kúkú fi hàn yín. Bàbá rántí ń jọ́ sí, mo sọ̀rọ̀ ń pa ilé iṣẹ́ kan pé ilé iṣẹ́ kan wà o tó jẹ́ pé àwọn ọmọ bàbá owó ní kókó tí ń gbàdọ̀. Àwọn wọn dálẹ̀. Pé wọ́n fẹ́ sọ di pé ó ju pé bàbá ń gbàdọ̀ lọ, pé wọ́n fẹ́ sọ di ilé iṣẹ́ ìgbàlódé, èyí táwọn alákọ̀wé tó ń pè ní fintech. Bẹ́ bá rántí ń jọ́ sí. So ń tá mọ̀ mẹ́nu lé, kí n sọ pé tọ̀, àkíyèsí ta fẹ́ wò yìí, ìmọ̀ ilé iṣẹ́ owó ní kókó kankan. A kàn fojú dá ni. Mímí, owó ní kókó náà. Bí mo kàn fojú dá ni, ṣùgbọ́n kàkà kí nǹkan máa fẹ́nu sọ fún yín, mo rò pé bàbá jọ gbé yẹ̀wò, yóò tún yé yín. Orí apẹ tí mo fi ń kọ kinní ní ìsìn, ibẹ̀ láti máa kọ kóòdì wa. Èmi ò ní ẹ kọ kóòdì o, ṣùgbọ́n tọ̀, ẹ̀yin náà máa fojú wo bá ṣe ń ṣe díẹ̀díẹ̀. Èdè Python la sì fi kọ́. Python kì í ṣọká o. Kì í sì ṣe ṣèbé, kì í ṣe dùn. Ó kọ̀ọ̀kan náà àwọn nǹkan tí àwọn èèyàn fi ń gbé àkíyèsí yẹ̀wò ní káàkiri gbogbo àgbáyé. Ìkan náà àwọn ìdí tí ó sì fi nílò káwọn kinní yé wa ni pé ẹ jẹ́ ń gbìyànjú, ẹ jẹ́ ń wò bóyá yóò tóbi díẹ̀ sí bí n bá yí sókè. Kó má dàbí pé àwọn nǹkan rí ní tí mò ń kọ o. Okay. Ó dàbí pé ó ti tóbi báyìí náà. So ká fi bẹ̀rẹ̀ lónìí. Python ta fẹ́ lò ìkan náà àwọn irinṣẹ́ táwọn èèyàn fi ń gbé àkíyèsí yẹ̀wò ní oríṣiríṣi irinṣẹ́ ló wà mọ́kàn nítọ̀. Ẹ dá jókòó tẹ́lẹ̀. Ẹ má sá lọ o. Ẹ jókòó dé. Láti yẹ àkíyèsí wo, mo ti wí fún yín pé tò yín ìfẹ́ kó dàbí pa kan rojọ́. Mo fẹ́ fi hàn yín ni. Ká wo ohun tí ń bẹ ń bẹ, ká gbé yẹ̀wò. Àní tọ̀. Báyìí ní ti rí o. Àkíyèsí tá gbé yẹ̀wò ni àkíyèsí bí àwọn èèyàn bó wọ́n ṣe ń gba áàpù owó ní kókó. Ẹ mọ̀ pé mo wí fún yín pé tọ̀, bàbá wọn ń gbàjọ tẹ́lẹ̀ o, pé ní ìsìn wọ́n ní káwọn sọ di ti ìgbàlódé. Wọ́n á fẹ́ wò pé tọ̀, oríṣiríṣi ni wọ́n gbàjọ. Bẹ́ bá wò ìkan náà àwọn nǹkan táwọn èèyàn máa ń gbà bá bá ń gbà àkíyèsí ìdánwò ló ṣẹlẹ̀. Irú àwọn nǹkan bá ara ìdí tó fi nílò kí bọ́n ṣe ń ṣàkíyèsí, bọ́n ṣe ń kọ́lẹ̀, bọ́n ṣe ń gba àkíyèsí yé wa ni pé yóò dàbí pé kí èèyàn fojú dá. Ṣùgbọ́n bá bá ń wo àkíyèsí, bẹ́ bá ń wò ní bó bá dé lómi ní wò kò ọ̀rọ̀ yìí ṣe pé mo há sórí ìdẹ́ta ló ṣẹlẹ̀. Àkíyèsí ó ní pé tọ̀, ẹ̀kọ́ gbà tó ṣẹlẹ̀ sí. Ìsìn ni àwọn tí ń bá wa gba àkíyèsí jọ náà ti gbà ẹ̀.
A fẹ́ wo àwọn àdúgbò táwọn èèyàn ti ń bá wa ṣe. Ẹ bá wo eléyìí nísìn, wọ́n mú oríṣiríṣi ìpínlẹ̀ ní Nàìjíríà pé tó ń bọ̀ làkíyèsí ti wá. Wọ́n sì tún gbìyànjú wọn bá wa wò pé tó irúfẹ́ àpamọ́wọ́ wo làwọn èèyàn ń lò, ṣé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni, ṣé kọ̀ǹpútà ni. Wọ́n gbìyànjú àti bá wa gbàyàn náà. Wọ́n sì wò pé tó irú ọpọlọ wo ní ń bẹ lórí àwọn kinní yìí. Ẹ mọ̀ pé mo wí fún yín jọ́sí pé gbogbo àwọn kinní yìí náà lọ́pọlọ, kinní kan ní ń dún lẹ́yìn wọn tán fi ń ṣiṣẹ́. Èyí tó sì ṣe pàtàkì tá a mọ̀ wò ni pé tó lọ́jọ́ yìí o, iye èèyàn mélòó náà ti ẹ̀ ní tò kí lẹ̀ ń tà lórí áàpù owó ní kókó, lórí owó ní kókó fintech kí lẹ̀ ń tà. Mo fẹ́ kẹ́ mọ̀ pé oríṣiríṣi àkíyèsí lóríṣiríṣi ibi iṣẹ́ ni wọ́n máa ń gbà. Mo kàn ní tò ká bẹ̀rẹ̀ láti bí mo sì tún sọ fún yín pé tó dátà tá à ń wò yìí ò kì í ṣe pé mo mú láti ibi kankan, mo kàn tó jọ ni. Kò sí ilé iṣẹ́ tí mo mọ̀ tí ń dówó ní kókó. Oríṣiríṣi àkíyèsí ló wà. Irú eléyìí nísìn. Ǹtẹ̀ tí ìyẹ́ kinní wò lọ títí kí n tó gbé wá, mo kàn wọ́n pé tó ká jọ fi gbàgbọ́ yẹ̀ wò pé kinní ń bẹ ń bẹ. Bí mo sì ṣe bí kinní yìí, data frame ni wọ́n ń pè ní Pandas pé tó. Dẹ́ǹtì ẹ̀ wo kókó ohun tó ń sọ, ó ti sọ pé tó irúfẹ́ àkíyèsí kan ni ohun tí wọ́n ń pè ní déètì ọjọ́ tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ rí ìdí tó fi ṣe pàtàkì ká mọ̀ kókó ọjọ́ tó ṣẹlẹ̀. Irú nísìn, ìdánwò ló ṣẹlẹ̀ pé àwọn èèyàn wọ́n bá wa yẹ áàpù wa wò níbí. Ṣó láwọn ọjọ́ tí máa tẹ́ àwọn èèyàn lọ́rùn láti bá wa wò kí la lè ṣe sí láti tún fi tà. Ìpínlẹ̀ ni wọ́n tọ̀ ẹ̀. Ṣó láwọn ará ìpínlẹ̀ kan tí wọ́n àti ẹ̀ bá wa rajà rárá, ṣá fẹ́ lọ polówó ọjà ń bẹ. Bẹ́ bá sì wò, ẹ rí pé irúfẹ́ àwọn data yìí ó yàtọ̀. Ìdí tó fi yàtọ̀ sí èyí tí wọ́n kọ tó jẹ́ ọjọ́ tí wọ́n dá. Ṣé ẹ rí pé ó yàtọ̀ sí irú data tí ìpínlẹ̀ jẹ́. Bẹ́ bá wo irúfẹ́ nǹkan tó fi ń bá wa wò, ẹ rí pé ó yàtọ̀. Bó bá yá, a máa yẹ̀ wò pé tó irúfẹ́ kí ni wọ́n fi ń bá wa wò. Bá bá wò, irú àwọn ìbéèrè ta lè fi dáhùn ni pé tó bá ní irúfẹ́ kan táwọn ará àdúgbò kan tó jẹ́ pé tó bóyá wọ́n ní ń bẹ tó dùn wọ́n fẹ́ bá wa wò, kò burú bá bá kúkú jẹ́ kó ṣiṣẹ́ dáadáa lórí irúfẹ́ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bẹ́ẹ̀. Àtèyí tó yẹ pé tó ẹni tí máa ń lé nǹkan. Bá bá ní tó a ṣe fintech tí wọ́n àti ẹ̀ bá wa wo áàpù wa, ó nílò ká mọ iye nǹkan kan. Lónìí mo ti ṣàlàyé fún yín pé tó ó ṣe pàtàkì o. Ilé iṣẹ́ tí ó bá gbòòrò ẹni tí ó bá ṣe ju nǹkan tí wọ́n ń ṣe lẹ́yìnkùlé wọn lọ, ó nílò kí wọ́n fojú tó àwọn àkíyèsí tí ń ṣẹlẹ̀. Kán tí ẹ̀ kọ́kọ́ wò náà, kán tí ẹ̀ tó ní tò bóyá àwọn ò gbìyànjú láti jíṣẹ́ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Àwọn bí wọ́n mọ iṣẹ́ dáadáa tó bá sì jẹ́ pé kinní tó wà lára nǹkan tí onírú àkíyèsí tẹ́ fi wò pé tó ó ṣẹlẹ̀ báyìí ńjọ́sí, ó ṣẹlẹ̀ báyìí ńjọ́sí, ó ṣẹlẹ̀ báyìí ńjọ́sí tó bá díjọ́ iwájú nírú àwọn ìjọba irú nǹkan tí ó ṣẹlẹ̀ nù. Irú àkíyèsí ń wà. Àkíyèsí kí la ti ẹ̀ ń ṣe gan. Irú nísìn ká mọ̀ pé bóyá àwọn owó ní kókó wọn ti gba àwọn kan síbi iṣẹ́ láwọn ìpínlẹ̀ kan àti ẹ̀wà rẹ́ sí ayọ̀. Ẹ máa wò pé tó ṣé wọ́n ń ṣiṣẹ́ wọn. Irú àwọn ìbéèrè tí àwọn máa ń fi àkíyèsí béèrè nù. Irú nísìn bá wo irú ọpọlọ tó wà lórí àwọn irúfẹ́ nǹkan tó fi ń wá àwọn àkíyèsí. Bá bá wò tẹ́ rí pé tó irúfẹ́ kinní kì í ṣe pé wọ́n fi gbogbo ara bá wa lò. Bẹ́ bá ti ṣe ìnáwó ńlá ẹ lè wò pé tó bóyá ní ṣe irúfẹ́ ìbáyìí ẹja kọjú méjì tí ń tà. Oríṣiríṣi nǹkan táwọn èèyàn máa ń fà àkíyèsí ṣe nù. Bá bá dọjọ́ mi, a máa bá àkíyèsí wa tá ń yẹ̀ wò lọ. Ó dàbọ̀.